ènìyàn tó bẹ nígbèrè ọ̀sà gbogbo ẹni tó bẹ níwọ̀nràn ló tún fẹ́ níbi ojúmọ́ tí í mọ́ wáyé ẹ̀yin ará Ẹ̀dẹ́ mọ̀ kú àrógun ẹ mọ̀ jí ẹ lọ sẹ́dẹ̀ mọ̀ kú àrógun lé bàbá tó bí wọn lọ́mọ ni mo ní wọ́n lọ sílé Alàyè ń bẹ́hùn ni ọ̀kan lára àwọn ọmọ bàbá Olowo Ile Alaye olè ló sọjọ́ bí lónìí o òní ọjọ́ 24 oṣù kẹrin ní on the 24th of April ṣebí lọ́jọ́ bí ẹ gangan Alhaja Folashade o Alhaja Folashade Anifatu mọ̀rọ́mọ̀kẹ́ àsùnkẹ́ o ọmọ bàbá Olowo Ile Alaye ń bẹ́hùn gangan kẹ́rẹ́ mo lè ń wọ́n mọ́ kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ èmi Olowo Ile Ajipolowojesu tẹ́tẹ́ tọrọ bọ́jígọ bàbá ọ̀rẹ́ dé bàbá èdè àkùnrin bàbá àwọn gbólóhùn Folashade o Alhaja o mo ní ọmọ bínú pé mo bọ́ lóye mo pé ọlọ́kọ ó kọ́ la fi jọba aládé ó kọ́ la fi kọ́ níjòyè wàràfánẹ́wù mọ̀nkánà àlìyà happy birthday to you mama wa ni ẹ̀yin lọ́mọ bàbá Olowo Ile Alaye ní gbogbo Ẹ̀dẹ́ ẹ̀yin lọ́mọ Ẹ̀dẹ́ mọ̀ kú àrógun ọmọ ajílálẹ̀ sọ ọmọ ajífọjọ́ gbogbo dàbí ẹ̀gbin ìlú tìmí àgbálẹ́nu ni ọlọ́fà náà lódòkó kẹrikẹri lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà àgbàlá bàbá wa tó bí ojú kó bàbá ẹlòmí lọ ń bẹ́hùn ni torọ́ yọ láti fẹ́ wá o ọmọ olóyún Aláàfin odò pàṣẹ kẹrẹmọdé àtìgbà léèzì yẹn bọ́lá olúkọ ewu kẹrẹ tìmí àgbàlẹ́ ọmọ rọ̀ nire ọmọ arúgbó adólàlú ọmọ arún gúgúrú wọlé Ẹ̀dẹ́ ìrèmọ̀gún ará alágbẹ̀dẹ ọmọ awúkọ́gbìnrin bí erin fọn ìmúlọ́nà tirẹ̀ bí ò sí onírè àlè roko àfàìsí onírè àlè yẹ̀nà bí ò sí onírè àlè yẹ̀nà rárá lé bàbá tó wà lọ́mọ ẹrú onírè ìrọ̀bẹ dẹ wọ̀ fún onírè wọn rọ̀bẹ bàbá ọmọ bíbí onírè wọn rọ̀bẹ mú sí kínní bá tètè dáyé alágbẹ̀dẹ ní bá máa ń ṣe máa dún lójú máa dún lẹ́nu máa ṣàgbọ̀nsálẹ̀ wóríwórí ìrèmọ̀gún ọ̀rá alágbẹ̀dẹ ọmọ dẹ́dẹ́ ni wá ọmọ tìmí àgbàlẹ́ o ọlọ́fà náà o olóògbò kẹrin lójú ogun ni ogun ò ní jàjàjà kókó wà lẹ́dẹ̀ mọ̀ pọ̀ arógun bàdàbàdà bàrà wúlé Folashade Anifatu wo ọmọ Olowo àsùnkẹ́ olóríire ni mo ní gbogbo Ede Connection kí o pẹ̀lẹ́mbẹ̀hùn wọ́n ló kú ọjọ́ bìlò ní ọmọ olóríire Folashade o ẹ̀yin náà rẹ̀ o ọmọ bàbá Olowo Ile Alaye ẹ̀yin lọ́mọ òkú aláṣẹ o ẹ̀yin lọ́mọ ẹlẹ́sẹ̀ o òkò nírèsè ẹlẹ́sẹ̀ ọmọ wòyíra òkò nírèsè nìyí ọmọ wòyíra kó o mọ̀ bá rẹ̀ ẹrúkẹ́rú abilala lẹ́nu òkò nírèsè nìyí ọmọ wòyíra kó o mọ̀ bá fi ìgbàkígbà ní kẹ̀kẹ́ sọ òkò jẹ́mílẹ̀ wọn ò bẹ́ ni wá mo ní ìdí ìsẹ̀mí ju torí ẹ̀ lílọ ẹ̀yin lọ́ máa jowú yọkọ lẹ́nu ọmọ jòkòtò níkun àjìfà nílé onírèsè o mo nílé onírèsè ọba àgbàjà nírèsè ilé ọmọ òkú aláṣẹ o Folashade Alhaja Folashade Anifatu mọ̀rọ́mọ̀kẹ́ àsùnkẹ́ olóríire ọmọ bàbá Olowo ò bá fọwọ́ láàrẹ̀ ràn mí lára ni olóríire Alhaja dáadáa ni ikú onígbà rèwerèwe àwọn oníṣẹ́ ọ̀rẹ́wẹ̀rẹ̀wẹ̀ òní sórí burúkú gbogbo tó o bá ti sọ fọlọ́hún ṣebí ni ó mọ gbọ́ sí ẹ lẹ́nu ayé rẹ ò ní bàjẹ́ orí rẹ ò ní burú ò ní dààmú láyé àsọdúnmọ́dún ló mọ̀ ṣe torí àsọdúnmọ́dún ní sáwà àsọdúnmọ́dún àsọ̀rọ̀mọ́dún wọ́n sáwà àsọ̀rọ̀mọ́dún ajẹ́bọ̀mọ́dún tí sọmọdún àgbọ̀n mìrègùn ó sọdún lọ́dún ó sọ̀sù lóṣù ó sì gbàdégbà Folashade o Anifatu mọ̀rọ́mọ̀kẹ́ àsùnkẹ́ ọdún lọ́dún ló mọ̀ ṣe ìgbàdégbà ló mọ̀ ṣe wàràfánẹ́wù mọ̀nkánà àlìyà ọlọ́run yóò bá gbé ọ̀gá ni rọ́bì sídìní ìlímọ̀ fún gbogbo ọmọ rẹ̀ pátápátá pọ̀rọ̀gọ́dọ̀ gbogbo bí orúwẹ́dẹ́ tó ta gbòǹgbòdè òní gbọ́rọ̀ òkèrè ìbànújẹ́ ayé rẹ̀ ọmọọmọ ní bá a jẹ́ o èmi Ọláwálé Ajipolowojesu tẹ́tẹ́tẹ́ mo wí pé happy birthday